gbogbo ẹni tó bá mọ ìmáàmù ọba ìlú Ògbómọ̀ṣọ́ ẹni kí wọ́n fura torí pé fatuwa tán ti pàṣẹ ní pé ní kí wọ́n eliminate yín kí wọ́n pa yín fatuwa pípa nílẹ̀ Yorùbá àkọ́kọ́ nínú history ilẹ̀ Yorùbá ìlú tí wọ́n ti kọ́kọ́ fi ọmọ àlè jẹ ìmáàmù rí ìlú tá à ń sọ yìí ni the first bastard imam nílẹ̀ Yorùbá ìmáàmù ọmọ àparò ni ìmáàmù ọba ìlú Ògbómọ̀ṣọ́ ẹ fura o ẹni tó dá fatuwa yìí pé ní ẹni tó bá fi lè jẹ ìmáàmù míì lẹ́yìn ìmáàmù àkọ́kọ́ kódà tó bá jẹ́ pé ní wọ́n jẹ́ lágo 10 àárọ̀ wọ́n wá jẹ míì ní nǹkan bí aago 10 kọjá ìṣẹ́jú kan ó ní kí wọ́n pa ni. àkọlé tọ́pìkì wa tá a gbé síta yìí gbogbo kọ̀ǹsáìn ọmọ Yorùbá gidi ó gbọ́dọ̀ fura sí i. ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń divert attention lọ sọ́dọ̀ bàbá Mudirul Markaz hadamallah hayata wa dawlatahu lóòótọ́ ni gbogbo èèyàn lè máa divert attention lọ sọ́dọ̀ bàbá Mudirul Markaz wípé àwọn ni ọmọ àparò ìmáàmù arọ́báfín wípé bàbá Mudirul Markaz ní ń bá wí indirectly bàbá Mudirul Markaz nìkan kọ́ o ẹn tọ́rọ̀ kàn gangan òun ni ìmáàmù ọba ìlú Ògbómọ̀ṣọ́ torí wípé ní kèése ọdún kìíní ọdún kejì ọdún kẹta ọdún kẹrin ọdún karùn tí bàbá Mudirul Markaz ti ń sọ̀rọ̀ oṣù tí ó dá sí gbogbo Nàìjíríà ti mọ̀ wọ́n kí ló wá fa ọ̀rọ̀ pípa lọ́dún yìí tí ìmáàmù ọmọ àlè tọ́já sí wípé ní àkọ́kọ́ nínú history ilẹ̀ Yorùbá ìlú tí wọ́n ti kọ́kọ́ fi ọmọ àlè jẹ ìmáàmù rí ìlú tá à ń sọ yìí ni nínú history in the history of Nigeria the first bastard imam òun ni ìlú tá à ń sọ yìí torí wípé ní kò rújú rárá gbogbo èèyàn mọ̀ pé ọmọ àlè ni láfààfin sọ yìí pé ní zenimun la yu'rafu man abuhu bagiyul ummi zu nasabin laimin zenimun ọmọ àlè lẹ́ni tá à ń sọ yìí tí odidi ìlú fi jẹ ìmáàmù tí ò rújú rárá la yu'rafu man abuhu kò sẹ́ńtọ́ mọ bàbá rẹ̀ kò tiẹ̀ gbé fọ́tò bàbá rẹ̀ jáde so definitely kò ní ìrújú nú ọmọ àlè ní ọ nínú ilé gbogbo ilé ni wọ́n dì mẹ́yìn rẹ̀ bagiyul ummi ìyá oníṣekúṣe ìyá alábẹ́ẹ̀kọ̀ máa kọ̀ zunasabi ńlá imin ẹbí ibú tó ti wá wọ́n dọ̀ padà síbẹ̀ wọ́n lé ọ so gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tilé tó kó torí tó bá kọ̀nsáìn ilẹ̀ Yorùbá ọjọ́ kọ̀nsáìn wa ni àwọn aláni ilẹ̀ Yorùbá àwọn ọmọ ọkọlẹ̀ Yorùbá ni a nígbà kẹbalẹ̀ Yorùbá jẹ́ fún wa Boko Haram làwọn pípù yẹn bàbá Mudirul Markaz ti já mọ̀ yí pé ní àwọn full soldier ní tàwọn ilẹ̀ Haúsá yẹn Boko Haram yẹn but àwọn tilẹ̀ Yorùbá yìí ara wọn ni ìmáàmù ọmọ àparò yìí Boko Haram ni tòdíkọ́ wàláì kò níyè méjì nu ṣùgbọ́n ìmáàmù ọba ìlú Ògbómọ̀ṣọ́ Sheikh Habib Hailara ẹ fura o ẹni tó dá fatuwa yìí pé ní ẹni tó bá fi lè jẹ ìmáàmù míì lẹ́yìn ìmáàmù àkọ́kọ́ kódà tó bá jẹ́ pé ní wọ́n jẹ́ lágo 10 àárọ̀ wọ́n wá jẹ míì ní nǹkan bí aago 10 kọjá ìṣẹ́jú kan ó ní kí wọ́n pa ni ẹ fura o òdodo lèmi sọ fún yín o ìkìlọ̀ mi fún ìmáàmù ọba ìlú Ògbómọ̀ṣọ́ Sheikh Habibullah ẹ fura ẹ̀yin ni tájẹ̀tì wọn nítorí pé ó ti declare ẹ sì fura gidigidi o gbogbo ẹni tó bá mọ ìmáàmù ọba ìlú Ògbómọ̀ṣọ́ ẹni kí wọ́n fura torí pé fatuwa tán ti pàṣẹ ní pé ní kí wọ́n eliminate yín kí wọ́n pa yín bàbá Mudirul Markaz kò sọ̀rọ̀ ló ti bàbá Mudirul Markaz torí wípé ní àjànàkú ń lọ
ọmọ àgbẹ̀ ń tàka bàbá Mudu Markaz kò tiẹ̀ sọ̀rọ̀ mi ti bàbá Mudu Markaz gbàgbé lórí ẹ̀ gbogbo àgbẹ̀ kìíní kan ariwo ọjà lásán ni ká tún mọ retí alukọ bàbá láàárọ̀ yìí àfàwà dánṣẹ́wù ọlọ́jà rí yín pẹ́ so ẹja mọ retí alukọ bàbá Mudu Markaz lọ́sàn-án yìí ni bàbá Mudu Markaz tí wọn ò jẹ́ mọ̀ pé ajá ń gbò ṣùgbọ́n ìmáàmù ọba ìlú Ògbómọ̀ṣọ́ yín ní ẹ fúra o wà láwọn kí ni wọ́n assassinate yín tẹ́ bá múra tó gbé fatiwa tó ti pass yẹn in tí wọ́n nígbàgbọ́ nú ẹ̀ nìyẹn in tí wọ́n jẹ́ operate nìyẹn so attack lè wá from anywhere torí yẹn ó lè sọ yí pé ní ẹni tí wọ́n bá fi lè jẹ nǹkan míì lẹ́yìn ẹlòmíì ẹ pa ni fatiwa pípa nílẹ̀ Yorùbá jọmọ ẹdí àpò ẹ fura o àwọn pípù yẹn mission wọ́n ní mission o wọ́n wá láti wá máa pa àwọn àgbààgbà àfàlẹ̀ Yorùbá ni o torí pé ní wọ́n ti bú bàbá Mudu Markaz wọ́n ti dragi wọ́n rí pé ní ìyẹn kò succeed kàkà bẹ́ẹ̀ bàbá Mudu Markaz tún lo òkè ni fatiwa ẹ̀pá ló kù báyìí nísìn àìmọye ìgbà ni wọ́n ti rán ayákìlá sí bàbá Mudu Markaz ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ fura mọ̀ yẹn là ń sọ fún yín sẹ́ni tó sọ yí pé ní tí ìmáàmù bá fi lè pé méjì ń lù ẹ̀pà kan ṣàìmọ̀ yí pé ní ìmáàmù Ayílára ní direct ọ̀rọ̀ sí yẹn ìmáàmù Habibullah ìmáàmù ọba ní direct ọ̀rọ̀ sí yẹn gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ ẹ ti finá sórí relation àwa mẹ́ta làjọ ń díràgì ọ̀rọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá àwa mẹ́ta ni wá Christian àti Muslim jọ ń bẹ́ẹ̀ àwọn ẹlẹ́bọ náà ti dìde ta ló lè dìde tó lè operate irú nǹkan báwọn tí ó wà ń dá fatiwa pé ẹ pa ẹ̀yin méjì lẹ́sìn jọ ń du ìmáàmù tó confam tí rábìtà confam òun náà ni bàbá wa ìmáàmù Habibullah Ayílára òun ni rábìtà recognize ó ti wá pass fatiwa báyìí ó ní ẹni tó bá ti náza a ìmáàmù kún ọpa ni so owó tèmi ní yín lèmi yá yín wo ìmáàmù Habibullah Ayílára l'Ógbómọ̀ṣọ́ ẹ fura o gbogbo ń tẹ́ bá fi ń ṣe ìṣúra tó bá jẹ́ sí pé ní security lè bá ń lò ẹ múra sí o torí pé àwọn pípù yẹn tí wọ́n lọ dákẹ́hùn mission wọ́n ní mission o kò ní jù báyìí náà lọ hazza wa salamu alaikum wa rahmatullahi ta'ala ẹ bá wa ṣíà rẹ̀ kọ́kan gbogbo àwọn tí wọ́n jẹ́ family Ayílára lára pé ìmáàmù tí wọ́n yàn ìmáàmù tó bá yàn ọba ìlú Ògbómọ̀ṣọ́ ìmáàmù tó yàn tí gbogbo ayé fọwọ́ sí tó jẹ́ pé náà ní rábìtà fọwọ́ sí ìmáàmù yẹn fi kú lé káàkiri o bàbá Mudu Markaz kọ́ o tó ikú tó bí bàbá rẹ̀ bàbá Mudu Markaz yẹn ti ṣe fatiwa ọ̀rọ̀ ẹ̀sìn o kò ní jù bá ń lọ olóye lọ̀rọ̀ lè yé the first bastard imam nílẹ̀ Yorùbá ìmáàmù ọmọ àparò ni hazza wa salamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.